ọkọ̀ òfurufú aládàáni ìyún presidential private jet tí ààrẹ Bọ́lá Tinubu tó rà, èyí tó gbé ọ̀kan wá sí orílẹ̀-èdè yìí tó ti fi rìnrìn àjò lọ orílẹ̀-èdè France ní ọjọ́ ajé tí ṣe ọjọ́ Monday ọjọ́ kọkàndínlógún oṣù kẹjọ tá a wà yìí. Ó mà ti ń di ariwo ńlá tó sì ti di nǹkan tí àwọn aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá ìyún Nigerian Senate tó ti fẹ́ máa bára wọn jà lábẹ́lẹ̀ tó sì ti fẹ́ máa lu ara wọn sí. Ẹ rántí pé lóṣù díẹ̀ sẹ́yìn ìlàríwó ńlá ta nígbà tí wọ́n ní Tinubu fẹ́ fi òbítíbitì owó tó lé ní ọgọ́rùn-ún bílíọ̀nù náírà ra ọkọ̀ òfurufú ìyún private jet aládàáni ààrẹ tí ó máa gbé káàkiri nítorí pé àwọn ọkọ̀ òfurufú tó bá nílẹ̀ tó jẹ́ ti Nàìjíríà wọn ò ṣiṣẹ́ dáadáa mọ́, ó sì ti fẹ́ bàjẹ́, èyí tó jẹ́ pé díẹ̀ ló kù kí ọ̀kan nínú wọn kó gbẹ̀mí ẹ̀ ní òjijì. Ṣá o, láìpẹ́ yìí ni àṣírí tú wípé iléeṣẹ́ kan ìyún tó jẹ́ ìpínlẹ̀ Ògùn lówó ti gbéṣẹ̀ lé àwọn aeroplane tí Tinubu rà tó wà lórílẹ̀‐èdè France tó fẹ́ bá kó wọlé, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n ní ààrẹ orílẹ̀‐èdè France ààrẹ Macron Emmanuel tó fẹ́ bá Tinubu ṣèpàdé lọ́sẹ̀ yìí tí Tinubu torí ẹ̀ lọ France, òun ló pàṣẹ tó bẹ iléeṣẹ́ náà pé ká jọ̀wọ́ ká yọ̀ǹda ọ̀kan lára ọkọ̀ òfurufú aládàáni fún Tinubu nítorí pé ẹ̀ṣẹ̀ ńlá ni tó bá lọ ń ya aeroplane wọ̀ láti fi gbé ọkùnrin náà láti fi gbé e wá. Ṣá o, ní báyìí ibi tí wàhálà wá wà tíjà wà ìmọ̀ ní báwọn àwọn aṣòfin bá ṣe ń jà láàrin ara wọn ìpè báwo ni Tinubu yóò ṣe rarú nǹkan bẹ́ẹ̀ tí ò ní sọ fáwọn aṣòfin wọn nínú òfin Nàìjíríà bí ààrẹ bá fẹ́ ra nǹkan ńlá bẹ́ẹ̀ pàápàá tó jẹ́ aeroplane, àwọn aṣòfin ó gbọ́dọ̀ gbọ́wájú àwọn kọjá káwọn jíròrò lórí ẹ̀ káwọn tó buwọ́lù fún kó tó lọ kéde ẹ̀. Ní báyìí ọ̀rọ̀ yìí la gbọ́ pé ó ń jà rìnrìn láàrin àwọn sẹ́nítọ̀ ẹgbẹ́ òṣèlú APC àti PDP báyìí tá ń fẹ̀sùn kara wọn pé ó dà pé sẹ́nítọ̀ Godswill Akpabio tó jẹ́ ààrẹ wọn ó ti fẹ́ máa kọjá àyè ẹ̀, ó ti fẹ́ máa ṣe àwọn ní bí ọmọ ọ̀dọ̀ àti ẹrú lábẹ́ Tinubu táwọn kì í yẹ̀ lọ́wọ́ òun kankan wò, tọ́jú wọ́n sì ń sọ pé ọ̀rọ̀ náà ó ti wá ń yàtọ̀ báyìí o, wípé kò yẹ kó máa tẹ òfin lójúmọ́lẹ̀ láti lu Tinubu nínú nítorí pé bí ààrẹ yóò bá ra nǹkan kan pàápàá aeroplane aládàáni tó ṣe pàtàkì tó báyìí ó yẹ kí wọ́n fi tó àwọn létí káwọn sì buwọ́lù kó tó di pé yóò lè lò ó.